le meni kokan wa mi awon tin gadun leni tu sawon omo olorun. Now the question now is kilo de ten pe ra yin ni omo olorun afenu je lasan ni to ba je pe olorun nibo olorun ti wa nbi ma lamu ya li wa lamu yulat ko bima olorun ni mi bima enikan o si bi enikan o bi mi olorun anything wa bi o le bima won bi olorun olorun o le bima olorun o need omo awon la n pariwo ka bima tori ke pomo ede niyan o ba simo olorun lo ma wa jogun e I mean omo lo ma wa ba ben gba ti baba o ba simo se olorun ba wa bima definitely state will come ti olorun o fade up omo yen ni o wa replace ni o je replacement. I wish you be lamina shaitan ni roji. Our Christian ama so wi pe awa ni omo olorun. The Christians will be saying we are sons of God. Ebi won wi pe won wi pe ebi won wi pe olorun ni ebi won le ri pe e se ti olorun fi a je ni pelu ese yin e ba n gbe ti to be followed there olorun oluwa ebi won le re e se te nji ya waju olorun e se te ni po pe e je so akaka fun wa lenu je meta evangelist. Praise God, praise Master Jesus. Eleyi ni part 2 video Malam Yusuf adepoju ti akoko yanana siwaju nipa ti won bere pe bawo la se je omo olorun kile ta fi pera wa ni omo olorun na won wa so wi pe ngba ta wa pera omo olorun kile de ti a ma nje awon iya ise kan la koko na e je koko ye wa ni kiti ta ba ti gba emi isodomo ta ti di kristiani a o si labe gun ofin mo a o si ni abe agbara ese mo ati di ominira awa ki se iranse ese. Praise the Lord. Iyen ko je akoko eleke ti mo fe ka understand ni pe nigba ti a ba bo sinu ebi kan bibeli so nu Matthew chapter 5 verse 4 pe alabuku ni fun awon ni tin kaanu nitori ti a o tu won ninu awon ole ni tin kaanu awon to mon awon ti won mon fun ese won to pe ti won ba bo sinu ese nide kan ti won ba bo sinu ese won a kaanu won a mon fun ese won a je nkan ti o gbogbe ni okan won. Immediately we did this, we do this as a Christian, we are automatically forgiven. Ati dari di wa automatically nigba ti a se nkan be. Now ta ba wa se asise lati dese ti a ba wa ri ibawi lati odo Olorun wa ko tumo si pe a ki si omo o. E ba bi Malam Yusuf adepoju lere se baba won ki ba won bi ti won ba se. Praise God. Ta ni omo baba ti baba ki ba wi to ba se ise dede kan tabi to ba se ese kan nje nigba ti baba ba wa ba wi pelu gbogbo itoju ti baba fun to fun lowo to ntoju e to ran lo lewe to sori sirisi kan tomo yen wa se tori pe baba wa ba awon yen wi so tumo se pe omo yen ki so mo baba re mo so tumo se pe omo yen ti DNA ta ni waju baba re ko ri be ko tumo se pe omo yen ti DNA ta nu apere yi pelu wa nu we Hebrew Hebrew chapter 12 come lati verse 5 to 8. Oni eyin si ti gbagbe oro iyanju ti mo ba n so bi omo pe omo mi ma se alaimi igbawi oluwa ki o ma se rewesi nigba ti a ba n ti owo re ba o wi bi omo se gbudo si alaimi igbawi baba re ti aye yi be na ni nigba ti a ba ni igbawi lati odo Olorun wa ki a ma se rewesi ka ma de je to je alaimi igbawi Olorun. I need bawi lati odo Olorun wa lo mu ki prophet Muhammad lo gbe gbogbo awon igbe aye to gbe womanizer Proverbs 33:50 ohun nikan ni orisirisi obirin. I need bawi ati itan lodo Olorun yo mo mu didi baba 54 years old ti o mo fi omo odun mefa to si mo basu lo omo odun mesan. I need bawi lati odo Oluwa ni ni Muhammad o mo gba yawo adopted son e ti o mo so pe Allah se fun ohun leto lati le fe we gba lati mo to wa lokan un Proverbs 33:36-37. Praise God. So o wa so fun wa wi pe nitori pe eni ti Oluwa fe ohun ni o n ba wi a si ma na olukuluku eni ti o gba e mu suru labe ibawi Olorun labe ibawi Olorun ba yin lo bi omo ni nitori pe omo wo ni nbe ti baba ki ba wi. So to understand this, one of the reasons I told you that the God that is talking in the Quran is a Satan, not the God that is speaking in the Bible. Olorun gbenu awon apostle so pe omo ti baba ba fe ohun ni baba ma nba wi Olorun ma nba wa lo bi omo ni
anybody that ba feran to ba se dada a ni so to ba se buru a ni so a kan fi le be ni bo mo to ba se ise kan nigba to ba wa ni abe ibawe olorun ko tumo si pe ki si omo olorun mo so eyin dem bi wa le re si pe eh olorun a je omo olorun olorun si mo ba wi tori ese wa se ko ma ba ki ba ma ba omo re gwi ni e wa gbo on to so kele mo never set o sugbon bi eyin ba wa ni aisi ibawi ninu eyi ti gbogbo eniyan ti je alabapin inje omo ale niyi e ki si omo so ta ba je pe apera a je omo olorun ti olorun pe wa ni omo re ti agba emi so domo ti olorun ba wa n ba wa wi ti a ba fi ayo gba ka gbo oro re ka si tele to nfe omo ale ni wa niyan so wi pe olorun n ba wa wi iyan o tumo si wi pe a ki si omo olorun o n ba wa lo bi omo ni loruko jesu opolowo ni dota opolowo ni dobale ogbon olorun imo olorun oye olorun yo tun ma kunu aye wa mo so fun yin eyin niyan ti en gboro arakunrin yi e kiye sara inu na ni won ti yin lo nti won o ni imo nipa re ni won fe nko eyan iwe ti mo ti so pe won fe se oluko ni ohun ti won ko ni imo nipa re ohun ti won ko ni oye nipa re loruko jesu imole olorun yo mole sokun aya wa god bless you ba mi share fa won eyan ki won tun ko patu yi ko le lawon loye.